Ǹjẹ́ mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi. Abíọ́dún lèmi ń jẹ́, bàbá tó bí mi ló ń jọ́láwuyì. Kíkí olóbùrò náà mo pe léyìí níbi tí mo ti ń ka ọ̀kan òjọ̀kan ìwé aládùn fún yín. Ìwé tá à ń kà lọ́wọ́ náà ni àkọlé rẹ̀ ń jẹ́ Adìẹ lókùn. Bíọ́dún Ọláwuyì náà ló kọ. Orí kẹfà náà la ó ti máa tẹ̀síwájú o. Àkọlé tó ń bẹ níbẹ̀, Àtilọ Àjàò. Àtilọ Àjàò. Ẹ wá nǹkan fìdílé o, kẹ́ ẹ jẹ́ ká jọ máa gbádùn rẹ̀ síwájú sí i. Ìròyìn ti kápára mọ́lẹ̀ pé Kòkúmọ́ ti sá kúrò ní ìlú. Ó ń rò ó wípé ibo ni ó tilẹ̀ lè sá lọ gan-an ná. Orílẹ̀-èdè yìí ni àbí ilẹ̀ ibòmíràn. Kí tilẹ̀ ló kan òun pẹ̀lú ibi tó sá lọ. Ibi tó bá wù ú sáà ló lè sá lọ. Bó bá ṣe wù ni làá ṣe ìmọ̀lé ẹni. Ǹjẹ́ àsìkò kọ́ nìyí fún mi láti sá kúrò ní ìlú yìí báyìí? Bí mo bá tiẹ̀ ní kò tí ì yá. Ǹjẹ́ àwọn tí ó lọ lé Kòkúmọ́ kúrò ní ìlú ò tún lè wò wípé àwọn mọ ẹnìkan mọ̀ ọ́n báyìí, kí wọ́n wá padà fi àbọ̀ lé mi lórí? Bí ilé bá ń jóná, ǹjẹ́ ó yẹ kí ológìnní ó jóná mọ́lé bí? Ṣé aṣọ ló fẹ́ lọ dúró mú ni àbí ìsasùn ọbẹ̀? Ó dìde, ó wọ inú yàrá rẹ̀ lọ. Ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn aṣọ kan sínú báàgì kékeré kan báyìí. Ó gbé ibùsùn rẹ̀ sókè, ó sì gbé àpótí kékeré kan jáde. Ó ṣí àpótí náà, ó kó gbogbo owó tó wà nínú rẹ̀ sí àpótí, ó kó aṣọ sí ní ẹ̀ẹ̀kan. Ó ti àpótí náà padà sí abẹ́ ibùsùn. Ó gbé àpò náà nílẹ̀, ó sì ń lọ sí ẹnu ọ̀nà ìta. Ẹ̀ẹ̀kan náà ló dúró sí i. Ó ní, ìgbàgbé ò ní ṣe mí. Ta ló mọ ohun tí òun yóò tún bá pàdé ní ibi tí òun lọ báyìí? Ó padà sí ibi tí ibùsùn rẹ̀ wà. Ó gbé ìrọ̀rí rẹ̀ sókè, ó sì mú ìbọn ìléwọ́ tó wà ní ibẹ̀. Ó fi ìbọn náà sínú àpò rẹ̀ tó gbé lọ́wọ́. Ó tún gbé ibùsùn rẹ̀ sókè. Ó gbé àpótí tó ti kọ́kọ́ kó owó lẹ́kan jáde padà. Ó mú àdó kékeré kan jáde nínú àpótí náà. Ó bu ẹbu díẹ̀ sọ́wọ́ nínú àdó náà. Ó sì ń wí báyìí wípé, ajígini, arìngini, arìngìnìgìnì wọjà. Ajígini lorúkọ tá à ń pè wọ ifá. Arìngini lorúkọ tá à ń pè wọ ìjìgbèdè. Adíá fún èjì ọ̀yẹ̀. Nígbà tó ń lọ sótù Ifẹ̀ lọ́jọ́sí, wọ́n ní kó ṣọ́ra nítorí ẹni ibi. Èjì ọ̀yẹ̀ ní èèwọ̀ òrìṣà. A kì í gbá ṣọṣọ ọ̀pẹ lójú. Ẹnìkan kì í kí orẹ̀ mọ́lẹ̀. Iná owú kì í jówú. Iná ewìrì kì í jẹ́ wìrì. Iná tá a bá dá fún igúnnugún, ẹyẹ míì la fi sun. Ẹ̀yìn mi là á nù dí. Ẹ̀yìn ìtọ̀ là á gbọ́n kónù. Lẹ́yìn lẹ́yìn báyìí ló lóbe ń so. Ó dẹ̀yìn ìgbín ká tó fi ìkarahun họ̀ kòkò. Ire ní sojú awo. Mo dèjì ọ̀yẹ̀ lónìí. Ọ̀nàkọ́nà tí mo bá rìn, ire ni kó máa sojú mi, kí ibi ó dìgbà tí mo bá lọ tán. Ó pọ́n ẹbu náà lá, ó sì fi èyí tó kù sárí. Ó ní, ó dáa báyìí, díẹ̀ ọmọkùnrin ò tó. Ọ̀dọ̀ àjànàkú ló yẹ kí n kọ́kọ́ forí lé báyìí, kí n lọ ṣàlàyé ìrìn àjò mi fún un. Bí ó bá sì fẹ́, a lè jọ máa sá lọ. Ibo tí ẹni nìyẹn lè forí lé báyìí. Àmọ́ ṣá, bó bá tó àsìkò àti ṣu, fùrọ̀ ní láti là dáadáa. Kí n kọ́kọ́ lọ rí àjànàkú ná, kí n wá gbabẹ̀ lọ bá ojúlarí ní àgbélé, kí a lọ hú owó wa tí mo bò mọ́lẹ̀. Bí a bá ti gbé owó náà tán, èrò ibi tó yẹ ká sá lọ kò ní nira mọ́. Ó pa ilẹ̀kùn dé, ó sì há a ní kọ́kọ́rọ́. Ó ní, n ò lè sọ ìgbà tí n ó tún padà sí ilẹ̀ yìí mọ́. Ó tún wòye pé ó ṣeé ṣe òun lè san òun gan ju ibi tí òun wà yìí lọ. Bí ilé bá sì dàbí oko, tí oko dàbí ilé, ibì kan sáà ni ènìyàn yóò fi ọwọ́ mú. Bí òun bá san mí sówó, a jẹ́ pé ó di gbére nìyẹn. Ti ikú kọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ti àrùn. Bó bá ṣe wù ni làá ṣèmọ̀lé ẹni. Paramọ́lẹ̀ ń wo ilẹ̀kùn ilé àjànàkú lókèrè. Ó súnmọ́ ilé náà. Ó kan ilẹ̀kùn títí, kò gbọ́ ìdáhùn. Ó fẹ́ kọjá sẹ́yìn kùlé ilé, bóyá òun ajẹ́ gbọ́ ìdáhùn. Ọmọbìnrin kékeré léńjẹ kan báyìí rí i. Ó ní, ṣé àwọn bàbá tó ní ilé yìí lẹ ń béèrè? Paramọ́lẹ̀ dáhùn pé bẹ́ẹ̀ ni. Ọmọ náà tún fèsì, ó ní, mo rí wọn ní ìrọ̀lẹ́ àná tí wọ́n ń kó ẹrù sínú ọkọ̀. Ó dàbí ẹni pé wọ́n ń lọ sí ìrìn àjò ni. Láti àná náà ni wọ́n sì ti ilẹ̀kùn ilé pa. Ọmọbìnrin kan ń pe ọmọ náà lókèrè.
ọmọ náà sì ń sáré lọ sí ọ̀nà ibi tí wọ́n ti pè é. Ìpòrúru ọkàn bá Paramọ́lẹ̀, ó ń rò pé ayé mà le o, ẹyẹ ò tiẹ̀ sọ fẹ́yẹ pé òkò ń bọ̀, a jọ ń gbé pọ̀, a ò mọ inú ara wa. Ìyẹn ni pé Àjànàkú lè sá kúrò nínú ìlú yìí láì ta mí lólobó. Ibo ló tilẹ̀ lè sá lọ ná? Ǹjẹ́ ọ̀nà rẹ̀ ò ti ní jìn báyìí? Èwo tiẹ̀ ní tèmi níbẹ̀? Oore ń bẹ nínú ibi, ibi sì ń bẹ nínú oore. Ǹjẹ́ kò wá sàn bí wọn ò ṣe bá Àjànàkú báyìí? Ó sáà dín wàhálà mi kù ni. Bí mo bá kúkú bá a nílé tẹ́lẹ̀ náà, tí mo sì sọ èròǹgbà mi fún un, bí ó bá wá sọ wípé kí a jọ máa lọ ńkọ́, a jẹ́ pé owó tí mo gbé pamọ́ ní àgbélé yóò di ti ènìyàn mẹ́ta nìyẹn. Bí Ọlọ́run bá ń ṣe rere nígbà mìíràn, àwọn ènìyàn á rò pé ibi ló ń ṣe. Kò burú, àti ẹni tó kú àti ẹni tó nù, ojú ń bọ̀ wá tún ara rí ní ọjọ́ kan. Paramọ́lẹ̀ padà sí ìdí mọ́tò rẹ̀ ní títì. Ó kó sínú ọkọ̀, ó ṣíná ọkọ̀, ó sì ń falẹ̀ ya lọ sí ọ̀nà gáràjì ọlọ́dẹ. Aago 10:20 ni Paramọ́lẹ̀ wọ àgbélé. Ó páàkì ọkọ̀ rẹ̀ sí iwájú ilé Jagunlabí. Ó wọlé lọ. Ó bá Ojúlarí níbi tó ti ń ká àwọn aṣọ kan sínú báàgì. Ó ní, Ojúlarí, àbí ìwọ náà ti múra àti fẹ̀yìnbẹ́lùgbẹ́? Ojúlarí ní, fẹ̀yìnbẹ́lùgbẹ́ bíi ti báwo? Kí ló ń lé mi? Kí ni mò ń lé? Bí a ó bá tiẹ̀ sá, ó ṣàyẹ ká rí ohun tí ń lé ni ná. Kí ọ̀rọ̀ olúwa rẹ̀ má bàa wá di òmùgọ̀ tó wá padà lọ sá sẹ́nu ewu tó ń lé gan-an. Òkè Olúmọ ni èmi o, kò sí ẹni tó lè ṣí mi ní ìdí, kò sólúwa rẹ̀. Paramọ́lẹ̀ ní, ọ̀rọ̀ akọni tó máa ń tẹnu rẹ̀ jáde yìí náà ló máa ń wú mi lórí lọ́rọ̀ rẹ̀. Àmọ́ ṣá, ohun tí yóò ṣí Òkè Olúmọ rẹ̀ nídìí ti délẹ̀ báyìí. Ìlú ti dàrú lọ́hùn látàná. Kòkúmà àti Àjànàkú sì ti fẹ̀yìnbẹ́lùgbẹ́. Ọlọ́run nìkan ló mọ ibi tí wọ́n wà báyìí. Ṣé o sì gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa? Àsọtì ọ̀rọ̀ ní ń jẹ́ ọmọ mi gbẹ́ náà. Ọ̀rọ̀ àsọtì ní ń jẹ́ kinní àná. Àsìkò tó dára jù láti lọ gan-an ló délẹ̀ yìí. Inú mi sì dùn pé o ti ń di ẹrù rẹ sílẹ̀ tẹ́lẹ̀. Ká yára lọ gbé owó wa, ká máa sá lọ ni. Àbí kí ló ní mo wí? Ojúlarí ní, èyí tẹ́ ẹ bá ti wí náà ni mo ṣe o. N ò sá, n ò yẹ̀. Bó bá ti yé eégún, ó ti yá ọrẹ́. Paramọ́lẹ̀ ní, n ò tiẹ̀ rántí béèrè Jagunlabí, àbí òun náà ti sá lọ ni? Ojúlarí ní, mo lérò pé ohun mìíràn wà pẹ̀lú sísá lọ tí ẹ sáà ń tẹnumọ́ yìí. Wọn ò sá lọ sí ibì kankan o. Wọ́n ní àwọn fẹ́ sáré dé ọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn kan ní Omi Funfun ni. Wọn ò sì ní pẹ́ dé. Paramọ́lẹ̀ ní, ó ti dáa bẹ́ẹ̀. Ibi tí a fẹ́ gbin obì sí, obì ti lalẹ̀ wù níbẹ̀. Ká yára máa tún ìdí rẹ̀ ṣe lókù. Jẹ́ kí a tètè lọ palẹ̀ mọ́, ká tètè máa lọ. Yára lọ wá ṣọ́bìrì tí a ó fi húlẹ̀ wá, ká yára lọ. Ojúlarí dìde nílẹ̀. Ó bọ́ sí ẹ̀yìnkùlé. Ó tọwọ́ bọ àpò rẹ̀. Ó sì mú ìwo ẹtu kan tí wọ́n fi òwú dúdú àti funfun wé jáde. Ó bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ sí báyìí pé ó kù díẹ̀ gíngín kí tó domi, itọ́ ò lè domi. Ó kù díẹ̀ gíngín kí yẹ̀rẹ̀ osùn ó dosùn, yẹ̀rẹ̀ osùn ò lè dosùn. Ó kù díẹ̀ gíngín kí ìka méjì ó wọ ìwo ẹtu, ìka méjì ò lè wọ ìwo ẹtu. Ó kù díẹ̀ kí ẹyìn ó pọ́n dé ìdí, ẹyìn ò lè pọ́n dé ìdí. Ẹ̀yìn ló lóbe ń so. Gbogbo ìjàmbá tó bá fẹ́ ṣe mí, kó má lè ṣe mí, kó máa kù díẹ̀ gíngín ni o. Ó ju ìwo náà padà sínú àpò. Ó mú ṣọ́bìrì ní orígun lé. Ó sì padà sí yàrá tí Paramọ́lẹ̀ wà. Ó ní, ó ti yá, ká lọ gbé owó náà kí n tó palẹ̀ ẹrù tó kù mọ́. Paramọ́lẹ̀ ní, ó wù, ká rodò ká sùn, kí lára alé yóò mu. Ó pé ọ díẹ̀ o. Ojúlarí ní, ẹ má bínú, mo ní kí n ṣáájú ara díẹ̀ ni. Paramọ́lẹ̀ fèsì, ó ní, ìyẹn náà dára, díẹ̀ ọmọkùnrin ò tó, jẹ́ ká máa lọ. Àwọn méjèèjì padà sí ìdí ọkọ̀. Wọ́n ṣíná, wọ́n sì ń lọ sí ọ̀nà Ọ̀wẹ̀nà. Wọ́n dé ẹ̀gbẹ́ ibi tí Paramọ́lẹ̀ rí owó náà mọ́. Wọ́n dúró, àwọn méjèèjì sọ̀kalẹ̀. Ojúlarí mú ṣọ́bìrì lọ́wọ́, Paramọ́lẹ̀ síwájú, Ojúlarí náà sì tẹ̀lé. Wọ́n dé ìdí igi tí Paramọ́lẹ̀ rí owó náà mọ́. Ó ṣàkíyèsí pé bí òun ṣe fi ibẹ̀ sílẹ̀ nígbà tí òun wá yẹ owó náà wò nítorí ikán, ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn kọ́ ni ó wà mọ́, àti pé ẹni tó dé ibẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá pitú níbẹ̀ ni. Kódà kò lè ju àná sí òní lọ. Paramọ́lẹ̀ sáré sí ibẹ̀. Ó gba ṣọ́bìrì lọ́wọ́ Ojúlarí. Ó sì bẹ̀rẹ̀ sí ní wa ilẹ̀ níbẹ̀. Ó gbẹ́ ibẹ̀ títí ó fẹ́rẹ̀ di kànga, ṣùgbọ́n kò rí owó tí ó bò mọ́ ibẹ̀ mọ́. Àágùn bò ó lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó kọjú sí Ojúlarí ó ní, wò ó Ojúlarí, gbogbo nǹkan ni mo gbà o. N ò gba kí ènìyàn jà mí lólè tàbí kí ó fi ọ̀bẹ yìí jẹ mí níṣu. Gbogbo aré ni ẹlẹ́dẹ̀ mi lè bá ènìyàn ṣe, àyàfi aré gbádìgbádì nìkan ni kò fẹ́. Ṣé o mọ̀ pé oore ni mo ṣe ọ́? Kò sì ní dáa kí o fi ojú olóore gúngi. Kò sí ẹlòmíràn tó mọ̀ pé mo bo owó mọ́ ìhín, àfi ìwọ nìkan. Mo wá tún lè ṣẹ̀ṣẹ̀ máa béèrè bóyá ìwọ ni o wá hu owó náà àbí ìwọ kọ́. Ibi tí o bá gbé owó náà sí ni kí o sọ fún mi, n ó sì fojú fo gbogbo àṣìṣe rẹ. Má fi àkókò mi ṣòfò, ọjọ́ ń lọ. Ọ̀rọ̀ náà bá Ojúlarí lójijì. Ó ní, owó híhú àbí kí n la? Ọlọ́run ni mo fi ṣe ẹ̀rí, èmi kọ́ ni mo wá hu owó yìí o. Paramọ́lẹ̀ ní, mo mọ̀ pé ò ní jẹ́wọ́. Èmi ni n ò fúnra láti ìgbà yìí wá. Ibi orúkọ ló yẹ kí n ti fúnra sí ọ. Ojúlarí ọ̀rẹ́ ò dénú. Ojúlarí a ò rọ́kàn ara wa. Mo ti bi ọ́ lẹ́rọ̀, o ò jẹ́wọ́. N ó fi ọwọ́ líle mú ọ ni. Paramọ́lẹ̀ fa ìbọn ìléwọ́ àpò rẹ̀ yọ. Ó kọjú rẹ̀ sí Ojúlarí. Ojúlarí bẹ̀rẹ̀ sí ní gbọ̀n lóhùn. Paramọ́lẹ̀ ní, Ojúlarí, jẹ́wọ́ kíá, ìṣẹ́jú díẹ̀ ló kù fún ọ o. Ojúlarí ń rawọ́ ẹ̀bẹ̀ sí Paramọ́lẹ̀ pé òun ò mọ ohunkóhun nípa bí owó náà ṣe pòórá. Pẹ̀wù ní ìbọn dún lára Ojúlarí. Ojúlarí nalẹ̀ gbì. Ó sì ń ta wàìwàì nílẹ̀. Ẹ̀jẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Paramọ́lẹ̀ ní, ẹ̀yin òkú ìgbẹ́ wọ̀nyí, bí mo ṣe rọ̀ ọ́ tó kò jẹ́wọ́ lẹ́rọ̀, ó ń fi mí gún lágídí. Paramọ́lẹ̀ ò tiẹ̀ wo Ojúlarí pẹ́ẹ̀mejì tó fi kọrí sí títì níbi tí wọ́n gbé ọkọ̀ sí. Ó dé ìdí mọ́tò lọ́hùn-ún. Ó gbé ọwọ́ méjèèjì lé orí mọ́tò rẹ̀. Ó ń rò pé ibo ni Ojúlarí tilẹ̀ lè gbé owó náà pamọ́ síná. Ó dájú pé kò tí ì gbé owó náà tayọ abà yìí. Bóyá àgbà tó hu owó náà tán ló ń palẹ̀ mọ́ pé kí òun máa sá lọ, kí n tó wá bá a ní ibi tó ti ń palẹ̀ aṣọ rẹ̀ mọ́ ní ẹ̀ẹ̀kan. Ó sì sojú fúrú bí ẹni pé kò mọ nǹkan kan. Ìdájọ́ tó yẹ ọ̀dàlẹ̀ bíi tirẹ̀ náà ni mo ti yára fún un yẹn. Àbí èwo ni ká pe ènìyàn pé kó wá jẹun, kó sì tún wá máa múni lọ́wọ́ dání. Bó bá ń rákòrò, yóò ti fẹ́rẹ̀ dé ọ̀run báyìí. Ó fẹ́ wọ inú ọkọ̀ rẹ̀. Ó rí ẹyẹ igún méjì àti àkàlà kan tí wọ́n ń rà dẹ̀dẹ̀ lókè. Ó ní, èé ti jẹ́. Àwọn ẹyẹ wọ̀nyí mà sì ríran o. Wọ́n ti yára mọ̀ pé ìjẹ́ wà nílẹ̀ fún àwọn níhìn-ín. Ẹ kú ìrìn ní ti yín ọjà re. Ìfà ló wọlé tọ̀ yín wá. Òkú ń bẹ nílẹ̀ níhìn-ín. Ẹ lọ máa já máa ra yín lọ́wọ́. Paramọ́lẹ̀ sọ iyè pé Jagunlabi ní láti mọ̀ sí ọ̀rọ̀ owó ohun tí Ojúlarí jí gbé. Bóyá wọ́n tilẹ̀ jọ gbìmọ̀ rẹ̀ ni. Kí òun lọ dúró de Jagunlabi nílé kó fi ti omi funfun tí wọ́n ló lọ dé. Kò kúkú ní mọ̀ pé Ojúlarí tí àwọn jíjọ gbìmọ̀ pọ̀ fi ọ̀bẹ ẹ̀yìn jẹun níṣu ti dèrò ọ̀run. N ó fi ẹ̀sọ̀ béèrè owó mi lọ́wọ́ rẹ̀ ni. Bí òun náà bá wá fẹ́ ṣe agídí, a jẹ́ wípé àwọn tí yóò di èrò ọ̀run lónìí yóò pọ̀ nìyẹn. Kò tiẹ̀ jẹ́ bá mi lu agídí lójú ìbọn. Ó lọ́rí ọkọ̀ padà. Ó sì ń lọ fa padà sí ọ̀nà àgbélé. Ní ibi tí Ojúlarí ṣubú sí ní tirẹ̀, ó gbọ́ tí mọ́tò kan síná ní títì lọ́hùn-ún tó sì ń falẹ̀ ya lọ. Ó ní, a jẹ́ pé òun ò tíì kú. Ó fẹ́ dìde nílẹ̀, ṣùgbọ́n àárẹ̀ mú un. Ó rò ó pé Paramọ́lẹ̀ tún lè padà wá tí ó bá bá òun lórí ìjókòó tàbí lórí ìdùbúlẹ̀ tí ó sì mọ̀ wípé òun ò tíì kú. Kò ní sí àṣìta ìbọn ní ìgbà náà rárá. Kò tiẹ̀ dájú pé ìbọn náà bá mi ní ibi tí ó nira. Bí wọn bá sì tètè dìde, tí ó fi di pé ẹ̀jẹ̀ bá dà púpọ̀ lára mi, ikú náà ni yóò padà wá já sí. Ó rápálá dìde nílẹ̀. Ó yà á lẹ́nu pé oró ọta ìbọn náà kò mú òun púpọ̀. Ó fọwọ́ mú èjìká rẹ̀ níbi tí ìbọn ti bà á. Ó rí i wípé ọta kan kọjá lára ẹran ni, kò fọ́ òun lé egun rárá. Ó gbìyànjú láti dá ẹ̀jẹ̀ náà. Ó bẹ̀rẹ̀ sí ní pe àyájọ́ báyìí pé apọ́n roro, alà roro, apọ́n roro lorúkọ ìwọ ipọ́n, alà roro lorúkọ ìwọ ẹ̀jẹ̀. Kí iṣan ó padà sí iṣan, kí ẹ̀jẹ̀ ó padà sí ibi tí ó yẹ kí ẹ̀jẹ̀ ó wà. Ó tu itọ́ sí ọwọ́. Ó fi lé ojú ibi tí ìbọn ti bà á. Ẹsẹ̀kẹsẹ̀ ní ẹ̀jẹ̀ tó ti ń sun bí ìṣẹ̀lẹ̀ rú tẹ́lẹ̀ sì dá wáí. Ọkàn Ojúlarí balẹ̀ pé ẹ̀jẹ̀ ò dà ní ara òun mọ́. Ṣùgbọ́n àyà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní já pé ibo ni òun fẹ́ rìn sí tí kò ní sí ewu báyìí. Lílọ tí Paramọ́lẹ̀ lọ yẹn, ó ti di àgékù ejò tí í ṣòro bí agbọ́n. Ẹnikẹ́ni tó bá wò ó lójú báyìí, olúwa rẹ̀ yóò máa ti ọ̀run dé ọ̀run ni.
ó dá mi lójú pé Yékẹ́mi lọ́dọ̀ orí ejò ni yóò forí lé báyìí, ẹnikẹ́ni tó bá sì gbó o lẹ́nu ni yóò máa dèrò ọ̀run. Kí èmi náà yára máa sá lọ sí ibi tí ó jìnnà réré, nítorí ikú tó bá yẹ kó pani tó wá sí ni nífìlà, ọ̀pẹ ló yẹ ká máa dá. Apá ibi tí ìbọn ti bà mí lọ́nà Òkìtìpupa lọ́jọ́sí náà sì ní paramọ́lẹ̀ tún ti ta mí ní ìbọn yìí. Ọpẹ́lọpẹ́ oògùn ọ̀wọ̀ tó ń bẹ lápò mi, bí bẹ́ẹ̀ kọ́ mo bá ti dèrò ọ̀run báyìí. Ó bọ́ aṣọ tó wọ̀ sọ́rùn, ó jù ú lé èjìká ibi tí ìbọn ti bà á. Ó jáde sí títì, ó sì ń rìn pẹ̀lú ìfúnra padà lọ sí ọ̀nà àgbélé. Paramọ́lẹ̀ ti dé àgbélé ní tirẹ̀. Ó páàkì ọkọ̀ rẹ̀ sí ẹ̀gbẹ́ títì, ó sọ̀kalẹ̀, ó sì ń fẹsẹ̀ rìn lọ sí ilé Jagunlabí. Ó ń rò pé bóyá orí Jagunlabí lè bá a ṣe kó gbé owó fún òun ní wọ́ọ́rọ́wọ́, ṣùgbọ́n bí kò bá gbé e fún òun, á jẹ́ pé orí rẹ̀ takò ó nìyẹn. Bí paramọ́lẹ̀ ṣe dé ẹnu ọ̀nà Jagunlabí, ó ṣàkíyèsí pé ohùn ènìyàn méjì ni òun gbọ́ nínú ilé lọ́hùn-ún. Ó dẹtí láti mọ ẹni tí Jagunlabí ń bá sọ̀rọ̀. Ó ní wàhálà dé, ǹjẹ́ òun kò kú mọ́kọ́ ni òun gbọ́ yìí? Òun á lè sí ohun rẹ̀ mọ̀ bí? Kò kú mọ́ náà ni, ibo ló ti wà látàná rí? Ẹni tí òun rò wípé ọ̀nà rẹ̀ yóò ti jìn, orin wo la ó kọ sí gbẹ̀dú báyìí? Ṣùgbọ́n ṣá, orin tí kò bá ṣòro kọ kò kúkú ṣòro gbè. N ó wọlé lọ bá wọn ni. N ó wá ṣe bí ẹni wípé ìgbà tí mo dé ilé rẹ̀ ní ọ̀rẹ́ tí mo rí wípé rẹ́rẹ́ ti rún, ni mo rò ó pé kí n wá wò ó bóyá ọ̀dọ̀ Jagunlabí níhìn ló wà. Inú òun sì dùn bí òun ṣe bá a níhìn. Lẹ́yìn èyí ni òun yóò wá tún èrò òun pa. Ó rẹ́rìn-ín àrín sínú. Ó ní wò ó bí mo ti yára ro èrò náà tó ti dán mọ́ránmọ́rán. Èrò ní ọbẹ̀ gbẹ̀gìrì, ohun tí ò bá tí ì dé ni ààyè ò sí fún. Ó fẹ́ sí ilẹ̀kùn kó wọlé. Ó gbọ́ tí kòkú máa ń sọ pé kí ẹni tí a rán lóúnjẹ sáà tètè gbé e dé. Wò ó Jagunlabí, ó mọ̀ pé mo fẹ́ràn rẹ nínú gbogbo àwọn ènìyàn wa. Ìlú ti dàrú lọ́hùn-ún. Mo sì ti gbọ́ pé àwọn agbófinró ti ń mú gbogbo àwọn tí wọ́n bá mọ̀ mọ́ mi láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Tí o sì mọ̀ pé bí a bá fa gbùrù, gbùrù á fagbó. Ìdí nìyí tí mo fi wá bá ọ pé kí a jọ wá ibì kan sá lọ, kó má dàbí ẹni pé mo dà ọ́. Bí ó bá jẹ́ ti owó tí a ó máa ná ní ibi tí a bá lọ ni, fọkànbalẹ̀ o, gbogbo rẹ̀ ló ti yanjú. Àwọn ẹni bí kúkú ti lé mi nínú ilé mi tí mo kọ́. Kódà mo gbọ́ wípé wọ́n ti jó ilé ọ̀hún túútú. Ṣùgbọ́n wo báàgì ńlá tó wà nílẹ̀ yìí, owó ló kún inú rẹ̀, owó olówó leégún ná, aṣọ aláṣọ lọ̀gá ń dàbora. Ṣé o rántí ọjọ́ tí èmi àti paramọ́lẹ̀ wá wo Ojúlarí níhìn nígbà tí ó fara gbọta? Jagunlabí ní mo kúkú rántí. Ó káre láyé. Ní ọjọ́ yẹn mo sọ pé mo fẹ́ lọ mu ọtí ní ilé ọtí tó wà ní ọ̀hún yẹn. Ibi tí mo ti ń mu ọtí jẹ́jẹ́ ni mo rí paramọ́lẹ̀ àti Ojúlarí tí wọ́n tẹ̀lé ara wọn jáde. Mo fura pé ejò lọ́wọ́ nínú. Bí wọ́n ti lọ tán ni mo yára tẹ̀lé wọn. Mo bá wọn ní ìdí igi kan báyìí tí paramọ́lẹ̀ ń júwe ibì kan fún Ojúlarí pé òun bo owó kan mọ́. Mo farabalẹ̀ wò wọ́n dáradára. Èmi sì padà sí ibi tí mo ti ń mu ọtí mi lọ jẹ́jẹ́. Lónìí tí mo wá rí wípé kò sí owó kankan lọ́wọ́ mi mọ́, tí mo sì ní láti rin ìrìn àjò pàjáwìrì, mo yára lọ sí ibẹ̀, mo lọ hú u. Owó ọ̀hún sì rèé. Ẹni ìfà ò bá tọ́ sí ní ìpè ní àrámù. Kí a wá ṣe wéré lókù, kí a máa lọ. Omi gbígbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ ò sì gbọdọ̀ pẹ́ ní ìsà kéèké. Òógùn ti bo paramọ́lẹ̀ ní ẹnu ọ̀nà tó wà. Ó ní àṣé ọ̀rọ̀ tí Ojúlarí ò mọwọ́ mẹsẹ̀ sí ni mo pa á sí. Orí yíyẹ ní mògún, ta ẹ̀ṣẹ̀ ló pọ̀. Inú má ṣèṣì mí bí o. Ṣùgbọ́n ta nírú rẹ̀ lè ṣe tí ò ní bínú? Ọ̀rọ̀ owó mà kan pa. Ojúlarí tí mo ti wá pa ní àpafà lórí ẹ̀ṣẹ̀ tí kò dá yìí ló kàn ń dùn mí. Ṣùgbọ́n ṣá, ẹ̀san kò gbóògùn. Bóyá ẹ̀san ohun gbogbo tí Ojúlarí ti ṣe sẹ́yìn ló ń ké báyìí. Ojúlarí náà kúkú ti pànìyàn rí. Ṣùgbọ́n ìfúnra mi ò mà sì tó o. Báwo ni kòkú má ṣe tẹ̀lé wa dé ibi tí mo bo owó náà mọ́ tí wọn ò sì fúnra ná? Àṣé lóòótọ́ ni pé ohun tí yóò bá ṣe ni a máa gbọ́n ju ni lọ. Owó tí mo jìyà sí ni àwọn kan ń jó yàgínní yòdò sí yìí. Mo kú ti sọ lẹ́ẹ̀kan wípé òkú tí yóò kú lónìí yóò pọ̀. Paramọ́lẹ̀ fa ìbọn ìléwọ́ rẹ̀ yọ. Ó ṣí ilẹ̀kùn pìrí, ó sì já wọlé. Wíwọlé rẹ̀ bá Kòkúmọ́ àti Jagunlabí lójijì. Paramọ́lẹ̀ na ìbọn ọwọ́ rẹ̀ sí Kòkúmọ́. Ó ní ó dáa báyìí, ilẹ̀ ń mọ yín wàyí.
èmi ò mọ̀ pé adìẹ ti ń jẹ ìfun ara wọn, ẹ̀yin ọ̀dàlẹ̀ burúkú wọ̀nyí. Gbogbo ìdáríjì tí ẹ bá fẹ́ tọrọ lọ́wọ́ ẹlẹ́dàá yín ni kẹ́ ẹ tètè máa tọrọ báyìí, nítorí pé ìṣẹ́jú díẹ̀ ló kù fún yín lókè èèpẹ̀. Kòkú má sọkàn ọkùnrin, ó ní wò ó paramọ́lẹ̀, ẹni tó bá yánu ní kọ́kọ́ pe ara wọn ní ará oko o. Àbí ìwọ kì í ṣe ọ̀dàlẹ̀ ni o gbé owó báǹkì tí a tẹ̀lé lọ sí ọ̀nà Òkìtìpupa láì bùn wá gbọ́ rárá? Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, mo fi orí ìyá rẹ bẹ̀ ọ́, jẹ́ kí ó tán síbẹ̀, kí gbogbo wa gbé owó yìí kí a tètè máa lọ ní kíá, wo ọlá àti ìgbà tí a ti ń bá ara wa bọ̀ ọ́. Paramọ́lẹ̀ ní, wò ó, ọ̀rọ̀ òdùn lẹ́nu rẹ mọ́, okùn ọ̀rẹ́ wa ti já lónìí, èmi ò bá ọ ṣe mọ́, tí ọmọ ọlọ́mọ tí mo kàn ti ṣe ẹ̀mí rẹ̀ ló fò dànù lórí ọ̀rọ̀ tí kò mọ́wọ́ mẹsẹ̀ yìí ló ń dùn mí. Kòkú má ní, àbí Ojúlarí ti kú? Paramọ́lẹ̀ dáhùn pé bí Ojúlarí bá ń fìdí wọ́ yóò ti dé ọ̀run báyìí, ẹ̀yin tí ẹ sì wà ní iwájú mi yìí náà ò ní pẹ́ tí ẹ ó fi lọ bá a ní ọ̀run. Ilẹ̀kùn sì pìrí, ó sì gbá Paramọ́lẹ̀ ní ìpàkọ́ tó bẹ́ẹ̀ tí ìbọn ọwọ́ rẹ̀ fi jábọ́. Kòkú má lu àkókò yìí bí ẹni pé ó ti mọ̀ pé yóò wáyé tẹ́lẹ̀ ni. Ó sáré gbé owó nílẹ̀, ó sì tọ kọ́ṣọ́ gba ojú fèrèsé jáde. Kí Jagunlabí tó paradà tán ní tirẹ̀, Paramọ́lẹ̀ ti mú ìbọn rẹ̀ padà. Pẹ̀wù! Jagunlabí balẹ̀ gbìì, kíá ló sì ti dèrò ọ̀run. Paramọ́lẹ̀ kọjú sí ẹni tó ṣí ilẹ̀kùn tó jẹ́ kí ìbọn ó bọ́ lọ́wọ́ rẹ̀. Ó rí i pé obìnrin ni. Ó ní, ta ni ọ́? Ọmọbìnrin náà dáhùn pé, ẹ dákun, èmi ni wọ́n rán pé kí n lọ bá àwọn ará oúnjẹ wá, ẹ dákun ẹ má bínú. Obìnrin náà bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Paramọ́lẹ̀ ní, wò ó, bí o bẹ̀ mí láti òní dọ̀la, pípa ni wọn ò pa ọ́, nítorí wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yìí ó ní ẹlẹ́rìí. Súnmọ́ mi níhìn-ín. Ọmọbìnrin náà bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ bẹ̀ Paramọ́lẹ̀ pé kó má pa òun. Paramọ́lẹ̀ jágbe mọ́, ó ní, àní kó súnmọ́ yín, àbí etí ń dùn ọ́ ni? Ìkúnlẹ̀ ò mà sì jìnnà sẹ́sẹ̀ rẹ o, wọ́n fi ìkúnlẹ̀ sí ọ ni. Sáà súnmọ́ mi níhìn-ín. Ọmọbìnrin náà fẹ́ pariwo, ìbọn dún pẹ̀wù, ó lọlẹ̀ wọ̀, ó jókòó fẹ̀yìntì sí ara ilẹ̀kùn, ṣùgbọ́n ó ti di èrò ọ̀run pátápátá. Paramọ́lẹ̀ yọjú lẹ́nu ọ̀nà ìta, kò rí ẹnì kankan. Ó ní Kòkú mọ́ ló ti ráàyè sá mọ́ òun lọ́wọ́ yìí, ó sì tún gbé owó òun sá lọ. Ìyà ò tó ìyà, àfàdá pakún, ikún sá lọ, àdá náà tún nù, ẹni tó lé e ó tún forí bó. Ó fi ọwọ́ kan ìpàkọ́ rẹ̀ wò, ó rí i pé ó ti bẹ̀rẹ̀ sí ní wú, orí bẹ̀rẹ̀ sí ní fọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní, ibo tí ẹni Kòkú mọ́ lè sá lọ báyìí? Mo jẹ́rìí rẹ̀ kò ní dúró nítòsí láéláé, ọ̀nà jíjìn ni yóò sá lọ. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé asúnkun sí ó fi kún pamọ́ ni, bí kò bá wá ní kẹ̀lẹ̀bẹ̀ yóò padà wá ní ikún. Ikú kan yẹ̀ lórí rẹ̀ lónìí ni, ó dá mi lójú pé àǹfààní rẹ̀ ò ní yọ fún un lọ́jọ́ mìíràn. Paramọ́lẹ̀ jáde sí ìta, ó sì lọ tààrà sí ìdí ọkọ̀ rẹ̀ ní títì. Ó ṣíná ọkọ̀, ó sì ń sáré lọ sí ọ̀nà gáràjì ọlọ́dẹ. Ojúlarí ti dé àárín ìlú ní tirẹ̀, ó gba ọ̀nà ẹ̀yìnkùlé wọlé ni. Ó wò ó pé kí òun gba ẹ̀yìn wọlé palẹ̀ ẹrù òun mọ́. Bí ó ti kù díẹ̀ kó dé ẹnu ọ̀nà ló gbọ́ pẹ̀wù ìbọn tí Paramọ́lẹ̀ yìn fún Jagunlabí. Ó káraró, ó farapamọ́ sí ibì kan. Ó rí Kòkú mọ́ tó wa báàgì mọ́yà tó ń pa gọ́lọ́gọ́lọ́ lọ nínú kòkó. Ó rò ó pé ta ló wá yìnbọn, ta ni wọ́n yìnbọn náà fún? Pẹ̀wù ìbọn lẹ́ẹ̀kejì. Ìbọn méjèèjì tó dún ò sì ju bí ìgbà tí ènìyàn pàtẹ́wọ́ lásán lọ. Orí èrò ni Ojúlarí wà tó rí Paramọ́lẹ̀ tó ń yan lọ sí títì lọ́ọ̀ọ́kán. Ojúlarí ní, Paramọ́lẹ̀ ò gbọdọ̀ rí mi láàyè, àfi bí orí mi bá fẹ́ takò mí. Ìbọn méjì ní Paramọ́lẹ̀ yìn, Kòkú mọ́ sì ti sá mọ́ ọ lọ́wọ́. Àbí ọ̀gá Jagunlabí ni wọ́n yìnbọn fún? Ó sáré wọlé, òkú ọmọbìnrin tó wà lẹ́nu ọ̀nà ló kọ́kọ́ rí. Jìnnìjìnnì bò ó, ó ní, ǹjẹ́ Ṣadé tó máa ń bá wa ra oúnjẹ kọ́ nìyí nílẹ̀ yìí? Yéè, Ṣadé náà ni o. Kí wá ni ó kan ọmọ ọlọ́mọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Irú àrìnfẹsẹ̀sí wo lèyí ná? Ó sáré wọ inú ilé, ó bá òkú Jagunlabí níbi tó nà gbalaja kalẹ̀ sí. Òtútù bẹ̀rẹ̀ sí ní mú un. Ó jókòó, ó sì bẹ̀rẹ̀ sí ní da omi lójú pòròpòrò. Ó ní, kí ènìyàn sì máa kú kalẹ̀ bí ẹran báyìí lẹ́nu òní nìkan ṣoṣo. Ọlọ́run nìkan ló sì mọ iye ènìyàn tí yóò tó kú kí ilẹ̀ tó ṣú. Ó tún wo Jagunlabí nílẹ̀, ó ní, ẹni tó jẹ́ wípé jẹ́jẹ́ rẹ̀ ló máa ń lọ ni wọ́n pa bí ẹni pẹran yìí.
ǹjẹ́ èmi kọ́ ni mo kó ìrí igi yí obì lára báyìí? Ṣé Jagunlabi ti wá dèrò ọ̀run náà nu? Ó fọwọ́ nu ojú nù, ó ní ewu tiẹ̀ wá ni mò ń sọkún fún. Òkú kúkú ń sọkún òkú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àkàsọ̀ lórí ń sọkún ara wọn ni. Bí kì í bá ṣe orí mi tó yọ mí ní ọ̀nà wẹ̀nà lẹ́ẹ̀kan, ṣe bí èmi náà ò bá ti dèrò ọ̀run báyìí. Ohun tí a kò jẹ kò sáàgbọ́dọ̀ ọ̀run lọ́nà fún ẹni. Bí ẹnikẹ́ni bá bá mi ní ibi tí mo wà yìí, mo ti ṣe lè ràròjàre ná. Ẹni abáṣà bá apá lọ́wọ́ rẹ̀ náà ló fa itan ya, tí mo sì ti rò pé ẹ̀mí ènìyàn ò ní ti ọwọ́ mi bọ́ mọ́. Ṣùgbọ́n ṣé ìyẹn lè ṣeé ṣe mọ́ báyìí? Àbí bí ènìyàn bá rí ẹni tó fẹ́ pa olúwa rẹ̀, tí olúwa rẹ̀ sì ní ohun ìjà lọ́wọ́, ṣé ó wá tọ́ kí olúwa rẹ̀ máa wòran títí tí ikú yóò fi pa á? Ó ṣèèwọ̀, ẹni bá ṣàyára ni ògún máa ń gbè. Ó gbé agbọ̀n kan jáde lábẹ́ bẹ́ẹ̀dì, ó bẹ̀rẹ̀ sí ní tú u sílẹ̀. Ó mú ìgbọ̀n ìléwọ́ rẹ̀ jáde, ó yẹ ọta inú rẹ̀ wò fínífíní. Ó ní èyí dáa báyìí. Bí a bá ní a ò ṣògùn ìkà mọ́, ẹni tí yóò jẹ́wọ́ kò kú ní yé béèrè. Paramọ́lẹ̀ ò tiẹ̀ gbúdọ̀ mú èyí tí ó ṣe yìí jẹ láé. Ọjọ́ tí ẹ̀yìn iná bá fi ojú kan omi, ariwo gèè nípa lọ sí àjùdé ọ̀run. Ọjọ́ tí ìgbín bá fi ẹnu kan iyọ̀, ọjọ́ náà ni ti ìgbín tán lókè èèpẹ̀. Ọjọ́ tí mo bá fi ojú kan paramọ́lẹ̀ ní ọlọ́jọ́ yóò dé bá a. Èmi Ojúlarí ni mo sọ bẹ́ẹ̀, àfi bí kì í bá ṣe bàbá mi ló bí mi lókù. Ọ̀rọ̀ náà ò sì ní yọ ọ̀gá kò kú mọ́ sílẹ̀ rárá, torí bí a bá kun ẹran tí a ò yọ òróró rẹ̀, olúwa rẹ̀ yóò padà kíka àbámọ̀ bọnu ni. Ọ̀rọ̀ èmi àti ọ̀gá kò kú mọ́ ti di iná àti ẹ̀tù báyìí. Ṣebí lọ́jọ́ tó ṣòro, a jọ sá kúrò ní ìlú ní ìgbà náà ni. Wọ́n ti wá rí owó jí gbé báyìí. Àwọn nìkan na pápá bora láì bìkítà fún èmi mọ́. Imú mà sì níkà o, tí ò jẹ́ ká gbóòórùn àṣebi. Kò burú, kò bàjẹ́. Ọjọ́ tí ọ̀tá méjì bá pàdé lórí afárá, odò ni yóò làjà wọn. Ó lè jẹ́ òní, ó lè jẹ́ ọ̀la, kódà bó ṣogún ọdún, ibikíbi tí mo bá ti gbúrò àwọn méjèèjì, kódà bó ṣe nú ihò èèrà, dandan ni kí n wá wọn débẹ̀, dandan lẹ̀san. Ojúlarí fi ìbọn ọwọ́ rẹ̀ sínú àpò aṣọ tó wọ̀. Ó dá agbọ̀n padà sí ibi tó ti gbé e. Ó ní, ǹjẹ́ kò yẹ kí n wá inú ilé yìí wò bóyá mo lè rí owó díẹ̀ nínú rẹ̀? Àìlówó lọ́wọ́ sì ní bàbá ìjayà ni. Ǹjẹ́ ó sì yẹ kí ọ̀rọ̀ owó tó máa já mi láyà nírú àkókò yìí? Ojúlarí fẹ́ jáde kúrò ní inú yàrá tó wà, kó lọ yẹ yàrá Jagunlabi wò. Ó gbọ́ tí ọkọ̀ kan páàkì ní ìta. Ẹ̀rù bà á kọjá ààlà. Ó sáré lọ yọjú lójú fèrèsé. Ó rí i pé ọkọ̀ àwọn ọlọ́pàá ni. Kò wulẹ̀ dúró rojọ́ mọ́, tó fi gbé ẹrù rẹ̀ nílẹ̀. Ó tọ kọ́sọ́ sí ẹ̀yìnkùlé, ó sì ń ságba inú kòkó lọ. Bí ó ti ń lọ ló ń rò pé kí ni àwọn ọlọ́pàá ń wá ní abà yìí nírú àkókò yìí ná? Ohun tó bá tiẹ̀ wù wọ́n ni wọ́n lè máa wá kiri. Ṣùgbọ́n kí ló dé tí ó fi jẹ́ pé ilé Jagunlabi ni wọ́n wá? Àbí wọ́n ti gbọ́ pé òkú ti wà nílẹ̀ fún àwọn láti wá gbé ni? Bóyá paramọ́lẹ̀ àti kòkúmọ́ ni wọ́n tọpa dé abà yìí? Èyíkéyìí ló lè jẹ́. Orí ló yọ mí tí wọn ò ká mi mọ́. Bí wọn ò bá dájọ́ ikú fún mi, wọn á sì rán mi ní ẹ̀wọ̀n gbére. Ẹ̀fà sì wá dà nínú èje. Ojúlarí ń lọ kánmọ́kánmọ́ nínú igbó. Kò wẹ̀yìn títí tó fi dé onígbòdògì. Ó jáde sí títì, ó sì ń fẹsẹ̀ tọ títì lọ sí ọ̀nà omi funfun. Ó ní kí n yà ní ọ̀dọ̀ dókítà Àjàní, bóyá yóò lè fún mi lówó díẹ̀ kí ìrìn àjò mi má bàa nira. Yóò sì tún bá mi ṣètọ́jú ọgbẹ́ ìbọn yìí. Bí ó ti dé omi funfun, ilé dókítà Àjàní ló forí lé. Bí ó ti dé ilé dókítà Àjàní, ọwọ́ tó gbé sókè pé kí òun kan ilẹ̀kùn. Pẹ̀wù, pẹ̀wù, pẹ̀wù ló gbọ́. Ó yára sáré gba ẹ̀gbẹ́ ilé lọ. Ó ní èyí ti jẹ́. Ta ló yìnbọn? Ta ni wọ́n yìnbọn mọ́? Àbí àwọn ọlọ́pàá wá ká Àjàní mọ́lé ni? Nítorí kíni ná? Àbí wọ́n sì ti mọ̀ pé ó ń ṣe agbódegbà fólè ni? Ta ló wá sọ fún wọn? Bí a ó bá tiẹ̀ sá, ó ṣàyẹ ká rí ohun tó ń lé ni. Ojúlarí yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ojú fèrèsé tó ti gbóhùn ìbọn. Ó rí ọkùnrin kan lórí ìdúró tó ń dá sọ̀rọ̀. Òkú dókítà Àjàní ti wà nílẹ̀ gbalaja ní tirẹ̀. Ọkùnrin tó wà nínú ilé pẹ̀lú òkú dókítà Àjàní ń sọ pé mo ti mọ̀ pé kò ní gbé owó yìí sílẹ̀ lẹ́rọ̀, ló jẹ́ kí èmi náà múra rẹ̀ sílẹ̀. Ẹni tí yóò jẹun gbẹ̀ngbẹ̀ng yóò tilẹ̀kùn gbẹ̀ngbẹ̀ng ni. Ká ní ó ti kó owó náà sílẹ̀ lẹ́rọ̀ ni, Ọlọ́run gbọ́ wọn ò ní pa á. Agídí tó da ọ̀rọ̀ náà sí ló ran Ọlọ́run ọ̀sán gangan. Owó tó ń sagídí sí náà kọ́ ló ti wá di tèmi yìí. Ọkùnrin náà bẹ̀rẹ̀. Ó gbé báàgì àpamọ́wọ́ kan báyìí nílẹ̀. Dájúdájú owó ló wà nínú báàgì ọ̀hún.
Ìgbà tí ọkùnrin náà pẹ̀yìndà tó fẹ́ máa jáde kúrò nínú yàrá ni ojúlarí tó rí i dáadáa. Ojúlarí ní, yéè, paramọ́lẹ̀ kọ́ nìyí, òun náà mà ní, tí mo lérò pé yóò ti rìn jìnnà pátápátá. Ibo ló wáyà sí tí àwọn agbófinró tó wá sí àgbélé òfin rí i? Kí ló wá pa wọn àti dókítà yìí pọ̀ tó fi di pé à ń yìnbọn fún ara ẹni? Dájúdájú paramọ́lẹ̀ náà gbúdọ̀ kú dandan lónìí. Àṣé ikú tirẹ̀ náà yóò yá báyìí. Ẹ̀dẹ́ mà sì lọ̀rọ̀ Ọlọ́run o. Ojúlarí tọwọ́ bọ àpò, ó fa ìbọn ìléwọ́ rẹ̀ yọ. Ibi tó ti ń fa ìbọn náà yọ, ìwo ẹtu tó wà lápò rẹ̀ jábọ́, ṣùgbọ́n ojúlarí ò fúnra. Kí ojúlarí tó lè yin ìbọn fún paramọ́lẹ̀, onítọ̀hún ti ṣí ilẹ̀kùn yàrá tó wà. Ó bọ́ sí ìta, ó sì ti pa ilẹ̀kùn náà dé. Ara ojúlarí ò balẹ̀ mọ́. Ó ní, paramọ́lẹ̀ má sì ní oògùn ayẹta tó dájú lọ́wọ́. Bí mo bá yin ìbọn fún un tí ìbọn ò bá ràn án kọ́, irọ́ tiẹ̀ ni, a ó pa owó dàṣe ni. Paramọ́lẹ̀ ti jáde sí ẹ̀yìnkùlé. Ó kọrí sí títì ọ̀nà ọlọ́dẹ. Ojúlarí náà ń pa gọ́lọ́gọ́lọ́ tẹ̀lé e lẹ́yìn. Ojúlarí tún tọwọ́ bọ àpò. Ó mú ìlẹ̀kẹ̀ tí àwọn obìnrin ń sín sí ìdí kan báyìí jáde. Ó sì bẹ̀rẹ̀ sí ní so mọ́ ìbọn ìléwọ́ ọwọ́ rẹ̀. Ó ní, ó dáa báyìí. Bí ènìyàn bá ní ẹgbẹ̀rún ayẹta lára, àfi bí èmi Ojúlarí ò bá yin ìbọn ọwọ́ mi yìí sí lókù. Bí mo bá lè yin ìbọn yìí pẹ́rẹ́, ó dọ̀run alákejì. Àfi bí ewé ò bá jẹ́ mọ́ lókù. Paramọ́lẹ̀ dúró lójijì. Ó wẹ̀yìn wò bí ẹni tí ara ń fún. Ṣùgbọ́n àsìkò tó wẹ̀yìn sí, Ojúlarí ti farasin kó. Paramọ́lẹ̀ mi rí, ó sì ń rìn kánmọ́kánmọ́ lọ ní tirẹ̀. Ojúlarí ní, paramọ́lẹ̀ má sì ní ìfura púpọ̀ o. Àbí ó ti mọ̀ pé èmi Ojúlarí ń tẹ̀lé òun ni? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Bí ó bá tiẹ̀ fura pé ènìyàn ń tẹ̀lé òun, dájúdájú kò lè rò sí èmi Ojúlarí. Lọ́kàn tirẹ̀, Ojúlarí ti dèrò ọ̀run. Àfi kí n tètè yanjú rẹ̀, torí ọ̀rọ̀ tó bá ti ń pẹ́ nílẹ̀, gbígbọ́n ní gbọ́n. Ohun tó sì léwu bí ìjáfara ò sí. Wọn ò rìn ju ìrìn ìṣẹ́jú mẹ́wàá lọ tí paramọ́lẹ̀ fi dúró lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ kan báyìí. Ó ṣí ilẹ̀kùn ọkọ̀ náà kó wọlé sínú ọkọ̀. Pẹ̀wù! Ojúlarí yin ìbọn ọwọ́ rẹ̀ lù ú. Paramọ́lẹ̀ ta gíẹ́gíẹ́ kúrò lára ọkọ̀. Báàgì ọwọ́ rẹ̀ ti jábọ́ sílẹ̀. Pẹ̀wù ní ìbọn kejì tó dún lára rẹ̀. Ó lọ sílẹ̀ wẹ̀ẹ́. Ó sì ń pọ̀ kàkà ikú lẹ́sẹ̀kẹsẹ̀. Ojúlarí súnmọ́. Ṣùgbọ́n kó tó dé ibi tí ó ṣubú sí, paramọ́lẹ̀ ti kú pátápátá. Ojúlarí gbé báàgì tó wà nílẹ̀. Owó ló kún inú rẹ̀. Ó ní, èyí dáa báyìí. Ọwọ́ mi ti tẹ ìpù idà. N ó sì béèrè ikú tó pa bàbá mi. Bàbá mi bíi ti báwo tiẹ̀ ni mò ń wí? Irú ìsọkúsọ wo nìyẹn ná? Ṣé bí bàbá mi sì wà láyé, bàbá oníbàbá ń bẹ nílé Ifẹ̀ lọ́hùn-ún. Ikú tó fẹ́ pa mí ní ọ̀nà ọ̀wẹ́nà láàárọ̀ yìí, tí dókítà Àjàní pẹ̀lú Fọláṣadé àti Jagunlabí ni mo ti béèrè lọ́wọ́ paramọ́lẹ̀ yìí. Ṣùgbọ́n kò ì tán síbẹ̀ rárá. Ó tún kù ní ìbá ń ró. Ó kù kí n ṣe ọ̀rọ̀ ọ̀gá kò kú mọ́ ní àwárí tí obìnrin ń wá nǹkan ọbẹ̀ báyìí. Mo kúkú ti ṣe ìlérí pé gbogbo wọn ni wọ́n ò rán ní ìwo ẹṣin. Oró àkọ́dá kò dàbí àdágbẹ̀yìn. Ojúlarí bọ́ sínú ọkọ̀ paramọ́lẹ̀. Ó fẹ́ ṣíná ọkọ̀. Ọkọ̀ àwọn ọlọ́pàá tó kọjá lọ sí àgbélé lẹ́ẹ̀kan ti ń padà bọ̀. Wọ́n gbé òkú méjì sínú ọkọ̀ wọn. Jagunlabí àti Fọláṣadé tó rárìn fẹsẹ̀ sí. Wọ́n páàkì ọkọ̀ wọn mọ́ Ojúlarí lára. Ojúlarí mọ̀ pé wàhálà ńlá ló dé. Ká tó wí ká tó fọ̀, ó tún ti fa ìbọn rẹ̀ yọ. Ọlọ́pàá tó kọ́kọ́ sọ̀kalẹ̀ ló yin ìbọn ọ̀hún fún. Láàárín ìṣẹ́jú àáyá, ọlọ́pàá náà ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Kí Ojúlarí tó yin ìbọn mìíràn, ọta ìbọn ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò lára rẹ̀. Bí Ojúlarí ṣe ń dẹ̀jẹ̀ lẹ́nu ló ń dẹ̀jẹ̀ nímú. Ká tó wí ká tó fọ̀, òun náà ti dèrò ọ̀run. Àwọn ọlọ́pàá gbé òkú rẹ̀ àti ti paramọ́lẹ̀ pẹ̀lú ọlọ́pàá tí Ojúlarí yìnbọn fún jù sínú ọkọ̀ wọn. Ọkọ̀ ṣí, ó sì ń pafẹ́ lọ sí ọ̀nà gáràjì ọlọ́dẹ. Kòkú máa ń forí jágbó lọ ní tirẹ̀ láì wẹ̀yìn. Ó dé inú oko àròjẹ kan báyìí lẹ́bàá gáràjì ọlọ́dẹ. Ó ṣàkíyèsí ẹran ọ̀yà ńlá kan lórí pàkúté láàlà oko. Kòkú mọ́ súnmọ́ ibi tí ẹran náà wà. Ó sì rọra tú u kúrò lórí pàkúté. Ó ní, èyí yóò wúlò púpọ̀ fún mi ní ọ̀nà àjò mi. Ọlọ́run sì bá mi ṣe gbogbo rẹ̀ ní ìrọ̀rùn. Èmi tí mo ti ń kọminú lórí ọ̀nà tí n ó gbé gbà tẹ́lẹ̀. Ẹ wo bí Ọlọ́run ṣe wá bọ́tà búrẹ́dì fún mi. Kòkú má dé gáràjì ọlọ́dẹ. Ó rìn díẹ̀ kúrò láàrin ìlú wá sí ọ̀nà àyè ọba. Ó dúró, ó gbé báàgì rẹ̀ tí owó wà nínú rẹ̀ sí ẹ̀gbẹ́ kan. Ó wá dúró lẹ́gbẹ̀ẹ́ títì. Ó gbé ẹran ọ̀yà náà sókè bí ẹni pé ó fẹ́ tà á fún àwọn ọkọ̀ tó ń lọ tó ń bọ̀. Kò pẹ́ púpọ̀ tí ọkọ̀ dúdú bọ̀gìnì kan yọ. Ó ń bọ̀ láti ọ̀nà ọlọ́dẹ.
ó kọjá kùkúmọ́ díẹ̀ kó tó dúró. Kùkúmọ́ yára sáré lọ bá a. Obìnrin ni ẹni tí ó wa mọ́tò ọ̀hún. Bí ènìyàn bá sì wo mọ́tò ọ̀hún dáadáa tí ó sì wo ìmúra ẹni tí ó wà á, yóò ti mọ̀ dájú pé onítọ̀hún rí jájẹ yàtọ̀ sí pákò. Ṣé ìrínisí òun ní ìṣenilọ́jọ̀? Obìnrin ọ̀hún nìkan ló wà nínú mọ́tò. Ó rọra yí gíláàsì ẹ̀gbẹ́ ọkọ̀ náà wá sílẹ̀. Ọyẹ́ inú ọkọ̀ náà ya lu Kùkúmọ́. Òórùn lọ́fíńdà tó jí eré sì bò ó tì. Obìnrin náà ró ìró àti bùbá. Ó wé gèlè kan yanya báyìí tó dàbí agbòòrùn. Ó dé ìgò dúdú sójú. Ó kun àtíkè rẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì. Ó sì wà sọ́wọ́ wà sọ́rùn pẹ̀lú. Ó ní, arákùnrin, èló ni ẹran ọ̀yà yẹn? Kùkúmọ́ súnmọ́ ọkọ̀ pẹ́kípẹ́kí. Ó rọra fa ìbọn yọ lápò. Ó sì nà án sí ọmọbìnrin náà. Ó ní, wò ó arábìnrin, paná ọkọ̀ yẹn kí o sì rọra sọ̀kalẹ̀ síyìn. Bí o bá pariwo tàbí tí o jà mí níyàn, n ó jẹ́ kí o fi ikú ṣe ìfàjẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣe wéré kí o dá mi lóhùn, àsìkò bá mi ṣọ̀rẹ́. Ọmọbìnrin náà bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ṣé ojú náà ni ìwúrà ń hun? Ó paná ọkọ̀. Ó sì mú àṣẹ Kùkúmọ́ ṣẹ ní kíá. Kùkúmọ́ nawọ́ sí inú igbó tó wà ní ọ̀kánkán pé kí obìnrin náà nìṣó níbẹ̀. Wọ́n jọ ń lọ sí ibi tí ó júwe fún un. Bí wọ́n ti dé inú igbó lọ́hùn-ún, Kùkúmọ́ tún pàṣẹ pé kí obìnrin náà bọ́ gbogbo aṣọ ọrùn rẹ̀. Bí obìnrin náà ṣe ń bọ́ aṣọ rẹ̀ ni Kùkúmọ́ ń kó wọ̀ sọ́rùn ní tirẹ̀. Síkẹ́ẹ̀tì kékeré kan báyìí ló kù sí ìdí ọmọbìnrin náà. Kùkúmọ́ ní, wò ó arábìnrin, ènìyàn kì í pàdé mi bí ìwọ ṣe pàdé mi yìí kí ó tún jẹ́ ará ayé mọ́. Ṣùgbọ́n n ó dá ẹ̀mí tiẹ̀ sí. Tó bá sì wù ọ́ kí n lọ tán kí o máa pariwo olè tàbí kí o lọ fi tó àwọn agbófinró létí, a jẹ́ pé ó di ọ̀kẹ́rẹ́ nìyẹn tí ń fi ẹnu ara rẹ̀ pe ọlọ́dẹ pé kó wá pa òun. Fúnra oníkọ́ náà ní kúkú fi ẹnu ara rẹ̀ pe ikú. Fúnra mi ni n ó wá pa ọ́ bí ẹni fajá-bọ̀gún. Ojú àánú ò ní sí mọ́ ní ìgbà náà. Kùkúmọ́ gbé báàgì rẹ̀ nílẹ̀. Ó gba kọ́kọ́rọ́ ọkọ̀ lọ́wọ́ ọmọbìnrin náà. Ó sì ń lọ padà sí títì. Ó dé ibi tí mọ́tò wà. Ó ṣí ilẹ̀kùn ọkọ̀. Ó sì gbé báàgì ọwọ́ rẹ̀ sí ẹ̀yìn ọkọ̀. Ó yẹ ara rẹ̀ wò nínú díngí ọkọ̀ náà. Kò sé kò yà. Obìnrin ló jọ. Ó bú sí ẹ̀rín. Ó ní, Cinderella, ó ti lọ wà jù. Ó wọ inú ọkọ̀. Ó fẹ́ ṣíná ọkọ̀. Ó ṣàkíyèsí fóònù obìnrin náà nínú ọkọ̀. Ó sọ̀kalẹ̀. Ó mú fóònù náà àti àpamọ́wọ́ kan lọ bá obìnrin náà nínú igbó tó wà. Ó bá obìnrin náà lórí ẹkún. Kùkúmọ́ ní, kí ló tilẹ̀ máa ń ṣe ẹ̀yin ènìyàn báyìí ná? Ẹ̀yin tí kì í dúpẹ́ lọ́wọ́ Elédùà. Bóyá kí n kúkú pa ọ́ kí gbogbo ohun tó ń rùn nílẹ̀ yìí lè tán. Ó fa ìbọn yọ. Ọmọbìnrin náà bẹ̀rẹ̀ sí ní bẹ̀ẹ́ pé kó dákun kó má pa òun. Kùkúmọ́ na ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ sí. Ó ní, ṣáàgbà, a kì í mọ̀. O lè fẹ́ pe àwọn ènìyàn rẹ láti sọ ibi tí o wà fún wọn. Bó bá sì wù ọ́, ọlọ́pàá ni kó o pe o. Kùkúmọ́ padà sí títì. Ó ṣíná ọkọ̀. Ó sì ń lọ sí ọ̀nà Ifẹ̀. Báyìí ni orí kẹfà ìwé ìtàn Adìẹ bà lókun parí. A ó máa tẹ̀síwájú nínú orí keje láìpẹ́. Ẹ kú ojú lọ́nà o. Don't mind them, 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 don't